Ebari message don send ni koro abayin. Awa la boskia. Moskilo ye gangan lo pe na flow bo mi pari junu won. Awa la boskia won ika. Gbogbo nkan ni lo mama bi won. Ami. Owo ni abi won, ogun ni abi won, ikun ni abi won, atani atani abi won. Gbogbo eru ti Sola ko ti le so so won. Awa ika. Mo lo fira. Ya to pe DJ ma se bi omo bi aduro fi owo kan ni mo ba yin soro pe kin e fine ni e in fork ni e na mo se ma lo pade ni that's enough so ni mo se ma koro si so ko le ni mo ni mo se se ba on people se bo re ni won emi o ko pe se be pe ni mo nkan kan ni o beta be yin ma o ati bi mo ki lo se gbori o gbo mi pari gidi ni o ki se kekere o pia anti no subscribe to go rubbish yen who is it just to lo pade lona yen mo kilo buruku yen olori buruko male oro te jo mi lojuna omo ran kiran e ki o mi ran olu o ga o mo baba na gbogbo won tele wa won de ri na ade gbogbo won gba salary báwọn ọkọ ògbà wọn ìyàwó ṣáà ń gbà báwọn ìyàwó dẹ̀ ń gbà náà làwọn ọkọ wọn fi ń jẹun ogún adéyẹyẹ ọ̀hún dè máa bí wọn pẹ̀lú gbogbo ìbàjẹ́ táwọn ọkọ lórí burúkú tán fẹ̀yìn tán ṣóṣì lọ ń ṣe nípa adéyẹyẹ ọ̀hún nípa ogún adéyẹyẹ á bí wọn àdàbí kádéyẹyẹ bá lo inú méjì pẹ̀lú àwọn sísá rẹ̀ torí àwọn àìnà rí bí èèyàn dáadáa bàbá òde mọ̀ pé ẹranko bá làwọn táwọn. Bàbá sì máa mọ ẹ máa wọrẹ sí i. Àwọn ìka jásíjásí àwọn tó yẹ pé kí ni effort gbogbo wọn gbà tó gbogbo wàhálà ìṣẹlẹ. Ṣé máa rí nǹkan tó ṣe ẹ ni pé nǹkan tí àbófinle máa gbọ́rọ̀ ni pé àgbàlagbà ni bàbá àwọn èèyàn wọn lè sọ̀rọ̀ fún bàbá ẹ̀rù wọn máa bà wọ́n. Irú ẹ̀ tí a sọ mi lánàá sí i ó yẹ kí àbá amúrú ọ̀rọ̀ yẹ kó kìbẹ̀ sọ́wọ́ gbogbo sẹ́ni tó fẹ́ sọ fún bàbá ẹ̀rù wọn máa bà wọ́n àti sọ pé ìyá àdọ́jà àti bàbá tún jí kiri kankiri kan bàbá ti di alágbára so bàbá ti lẹ́rù lára so eyín bàbá ti lẹ́rù. Kábíyèsí mọ̀ sí kábíyèsí mọ̀ sí yẹn bàbá kábíyèsí gan mọ̀. Ok. Ǹjọ́ tí àdọ́jà ọ̀ṣẹ́ kí n kí mọ́mí mi àti dáàbì mi gan mọ́ nìyẹn. Yes. Ǹjọ́ tí ọ̀ṣẹ́ kí n kí mọ́mí mi àti dáàbì mi mọ́ gangan nìyẹn. Wípé gbogbo nǹkan tí òun ṣe ipe mọ́mí mi àti dáàbì mi pẹ̀lú ẹni tó sọ gbọ̀rọ̀ fún bàbá kábíyèsí. Bàbá mo gbogbo àṣírí ìyá dọ́jà. Bàbá mo. Bàbá mo gbogbo àṣírí ìyá dọ́jà. Ó ga o. Kò sẹ́ bí ògúnwò tì tí ó láìsí ìyá dọ́jà. Gbogbo ilé agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ kò sí nǹkan kò sí nǹkan láìsí ìyá dọ́jà. Èmi náà rí jọ wedding
ojo wedding ye tu yen gbogbo awon mo se ra da da I come on me ba to je Ni mo pe ki din ni ni ipo Jesus Christ. Oh no, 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 no,
de tu madre cumple ni da. Agba no ba ni bo mo je fun kan desu. Agba no. Mo mo se ma pe mi ki mi da da lori phone mi gan. Ki de se ni kan le ko ma se kin mi fun mi. Ben. Iro yi ni kokole so Saturday ni. Ya ti ko fi ya du so fun mi pe kini ya la ge gba lowo awon sister Cabbage mi ta. Se me arriba sin soledad, es más de caso me arriba a batir balón. Ah, entonces. Me gusta la cantidad de gente. Me gusta la cantidad de gente. Me gusta la cantidad de gente. Ah. Él dice, Moshe, I'm going to go to the house. I want any video to go to Milan. But some of the bar, what's the meaning of that rubbish? Show my call, so call Lennon. They are killing me, meaning before you, she bore any good more. Alone. They are going to be a woman, be anything, she bore any good more. As you might be the way, I will welcome you, Yaraji. Mini mi kun jore ya laje sokolo oju won de chemo ibi ton si kode pe won ori pelu sokolo wo to kokon sewo si mi temi mabo o tela mo yo ko elo pade to yi kolade muni eh muni bo no wa nya o lo de ni to yi olohun tele won e jolo pade to yi kolade mi like elo se bi su to ri sabe se se wa elo pade elo yesi. Morally, you are dead. Morally, you are dead. Physically, ele ma farapamo ṣugbọn Olorun ri yin Olorun ri gbogbo akitiyan yin ma ele ma judge o ṣugbọn Olorun ri akitiyan yin ma Olorun ri akitiyan yin ma o de yi awọn ton ni ọgbọn lori ninu ile ife. Pe ya laje lo Olorun lo o ye awon ton logbon lori o le ya dele yin fun ra e ipa ton Olorun lo yin fun awon eyan keyan lo ko no ko ra won ti baba ra won family baba bra tu ji no mo iru itu e mo nkan to ji bra tu ji ri ni leyin ti baba jo ba tan o de se ki kan bra tu ni 2000 naira lati fi jeun. Mo ti eri won jo e mo se ri ah won wa oke ato anu won le fi won se pe bara tun ji ma se di picture second bon wa se yin ma second bon won se pe bara tun ji e gbon ni bara tun ji pe ma se di picture second bon wa se yin ke wa gbo won bara tun ji te ma fo wa picture se yin ti ba ti ba yin soro kan si ma ke wa compare yin pelu bara tun ji ke wa compare ele pe bara tun ji. Ẹ mọ kan tó ti bọ̀dá fún jírí mi. Kábíyèsí ò lè bá bọ̀dá fún jíjà. Ṣùgbọ́n orí adé bàjá. Nígbà tí bàbá jọba tán, orí adé bá bọ̀dá fún jíjà. Tó lóun kọ́ ipò yẹn ò yẹ wọ́n rárá.
Emi o ade lori won o mi lori ade kan kan ni e ri won shuku shuku ni bi pe number 1 ko sa de lori won ko te si yes baba e mo ko te si yes baba e mo asiri kan ma wa laarin baba ye ati yawo to bi mo fun mhm because of le ribe ya si la kan wa nbe Achuye lagbara gan. To bi je ki bo la tun joba yen. Se bo la tun jo nkan na. Epe to nba lo lenu obirin lo njo. Bo ba won ton bi mo fun bo la tun je. Epe ni gugu won fi ran se ti bo la tun je. Epe. Bo fo so agbo e su ambe. Bo. No su wa uma e ma si gan. Olorun lo yo bimo meta. Eyin na mo. Ah, se mi lo ma furnish ile won gba yen. O de love yawo yen gba yen o. Eh. Obirin lo ba ti e gbo obirin. Hmm. Obirin. Ga kan wo baba blue. Ni jo she blue, blue lo wo. Won short care bayi. Won fare tele shade ati pin pin ka ti ni bayi. O pon fo bayi. O pupa. Eh. Kekere bayi. Eh. Mi mo nkan ton gbe yen wa se. Mi ti understand bo mo yen se je. Bo mo sai pin yen na kunle fun mo. O kunle, o nse, o mo. Se mo, nkan ti mo kan mo baba fun ni pe baba igba yawo lowo awon to ba close mo. Aba to ba ti mi gbo pon ni setup ni je oda eyi le to wa lati Akure yen. Kan ni e wa tu won ni won baba o ni gba. Ebi fure na no wa to si baba. Eh e mo pe bu se wa eh ni lo video yen ma. Mhm. O wa o korin. Oro eh no bo se soro. Eh I want to present you this the gift from the God from God. The gift of God, Bible. And God will bless your reign. God will be with you kabese. Hey, mom, boy, so long, yeah. But alright, to me. Young girl, how old are you? 25. Kiniko, should you be my only? No. Should you marry? No. Should you have 5 years? Oh, you know, Wuna. Young girl. You have actually fallen in love with me, yeah. O'Malley. Come up by you. She's a boy, because she's a boy, she's a boy. Oh, okay, don't you love her? Do you want to go to a woman who wouldn't know for you? If you want to go to a woman, eh, come on, pick a menu. That'll go, you're selling you. Oh, you think I can? Ah, I think John's okay, no, because you're not. She be more in your wedding, Shola. Kuma de pe tori doko le lohun je je kuje o tu fi sanra o si wala o ji meta lo yin e ba mi ki mama o e se wa ji ma wa gbo ma emi na ma ki won sile o a wa gba blessing agbalagba o gbo adura do ma se